فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين فلنقصن عليهم بعلم وما كنا لبيك الله. This picture is when we were at Jeddah. Wow. This is under our tent at Muna. This is also when we were on Mount Arafat. Allah Akbar. Our hotel is located very close to Haram. Don't tell me you are the one munching away a whole chicken in this picture. We're giving sumptuous meals twice daily. This is how we're being lectured with special prayers by our ustaz. Extremely spirituality, simply hospitality. Aji, myself, Aja, and Grandma. We're performing Aj with Aj Mabru Ventures this year. Inshallah. I can't wait. This year's Hajj fee is in variance. For economy, 1.4 million naira only. While standard is 1,685,000 naira only. Deadline for payment is Friday, July 7. Contact Hajj Mabru Ventures. Number 1, Thani Olodo Street, Jibou Bus Stop, Yaba, or Suit 10, Tafabalewa Square. Telephone 0813-7900-777. Website hajimabruru.com. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أدوبكم والله. الحمد لله. أدوبني أكنسي. الحمد لله. أواك باري أوبكلون والحمد لله رب العالمين. فوري أنو تلون سفوا ore to jore lo ni pe olodun ba like ola o si wa ni omo ede niyan eda to ni akonle julo olodun so pe wa lo ko de karramna bani adam a'udhu billahi minash shaitanir rajim wa laqad karramna bani adam olodun la wa ni ase akonle fo omo ede niyan temi atin je kan ninu won amalnahum fil bar ninu ore da se mo ni pe agba won lai lori ile ke ma so la lori ile ko da won tun dori omi won tun lo so la lori omi warazaqnahum min at-tayyibat olo la tun wa se opolopo nkan fun won lawon ohun gbadun ita je ita mu ita wo ita gun ijawo eri wafadhalnahum ala kathirin mimman khalaqna tafdila atun wa gbe ola fun medeyan lori opolopo opolopo nkan ta da ni igbola fun eri kaununa bani adam ni'ma wa fadl min allah olodun ti eni aje eyan ajo ma nabi adam ore ni bigather another ila jinsiyat wal alwan lai wo iranwo lai wo awo wale adiyan lai wesin pa ti e je yan lasan eri makhluq mukarram inda rabbih eda kon lodo olodun ba re olodun se mi leyan o se na leyan ore ni alhamdulillah to ba se ala ran ko nko to ba se ani kokoro nko eri leyin na o tun wa se wa ni musulumi ore nla mi tun niyan ẹni ọlọrun báwo ni fi mọna o wa se wa ni ju anabi muhammad sallallahu alayhi wa sallam tọlọ mu sọ fún abayi pé kuntu khayra umma kuntu khayra umma ọlọrun lẹyìn ju anabi lẹ daju ti a gbede saraye amuruna lil ma'ruf kílẹ̀ fi dá akéde pé ẹlẹ́wà jáwọ́ yẹn lọ. Kéèpẹ́ lówó jáwọ́ yẹn lọ. Kéèpẹ́ làákẹ́ jáwọ́ mi lọ. Ṣùgbọ́n kí ni pé ẹ dá dáadáa pé dáadáa rẹ. Ẹ sì ń ṣe dáadáa yẹn ẹ tó wá ń pẹ̀ sí dáadáa ẹ sì dá aburú pé aburú rẹ ẹ jìnnà sáburú yẹn ẹ tó lé àkóńdé aburú. Ẹ tún wá ń gbọ́ náà bá ń gbọ́ gbogbo ìgbà nígbàgbọ́ yín lékún sí ẹ̀ẹ́dọ́sójú kan lórí ìgbàgbọ́ bẹ́ẹ̀ ṣe wà lánàá kọ́lẹ̀ wà lẹ́ni
bẹ́sẹ̀ wà ń jẹta kọ́là náà yín ò ní ọ̀la yín ló tún dájú ní yín lọ. Hádì ní ìmọ̀. Náànú ummatu khairiyyan zakana Allah subhanahu wa ta'ala bima ka min kitabihi ijo to lore lo ba pe wa kun ro Olorun lo recommend e recommendation Olorun ni ore ka tunu ninu awon ore yi laarin umma nabi sallallahu alaihi wasallam o tun wa gbe wa dide ni olupepe Tọ́lọ́run sọ báyìí pé láyà àyà 104 nínú Súrat al-Mu'minun pé Ọlọ́run ní gbogbo àwọn Mùsùlùmí àti ẹ̀sùn tí a kọ síbì kan náà agbọ́ọ̀rí nínú yín wàtàkùn mí umma àǹkà gbọ́dọ̀ dìde nínú yín ẹ̀rí lámùlẹ̀ àmúrú ni káàkà dìde nínú yín. Kí ni sẹ́ wọn? Wọ́n máa pèsè dáadáa. Wọ́n máa pàṣẹ dáadáa. Wọ́n sì máa kọ ìbàjẹ́. Ọlọ́run láwọn ẹni náà nìjọ tó jóòrè tó sórí ayé sórí ọrùn. The Muslim Congress nínú ìjọ tó dìde láti máa pè àwọn èsì dáadáa ni. Kí ni dáadáa náà? Wọ́n bèèrè lọ́wọ́ náà pé ìyá àrọ̀ sọ́lọ̀ wáyé mọ́lẹ̀ khair. Mọ́lẹ̀ khair ya sọ́lọ̀. Anábì ní alìkìtàbù wa sunna. Wọ́n kọ́ra Rasul alìkìtàbù wa sunna. Ó ní jíjẹ́ oore tọ́lọ̀ ní ká pèpè sí ń bẹ yàdí ọ̀nà ìlànà khair. Òun náà ni ká darí àwọn ẹ̀ sínú alukùránì. Ká darí àwọn ẹ̀ sí ìlànà òun ànábì. Àdáwà tu ìlàlìkìtàbù wa sunna. Ìpèpè sí ti Ọlọ́run, ìpèpè sí Súnà Ànábì. Ẹ̀rí níbi kan ní Al-Islam, òun náà ní Islam, oore náà ní Islam, àdáwà ti Al-Islam, kò tó gbé TMC dìde ju ẹ náà lọ. Ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́dọ̀ lónìí. Alhamdulillah rabbil alamin. Ọmọ nìyẹn ni wá. Ẹ̀dúpẹ́ yẹn. Alhamdulillah. Àwọ̀nú ìjọ ànábì ẹ̀dúpẹ́ yẹn. Alhamdulillah. Àwọ̀ nínú ẹ tó ń sakitiyan láti pẹ̀wọ̀n sí rere. Alhamdulillah rabbil alamin. Gbogbo ajá fẹ́ kúlù ìdá ọlọ́jọ́ tinú wọn náà dáa. Gbogbo ajá ọ̀fẹ́ kọ́ dá Ọlọ́run bá ní rọ̀ wọ́n. Èmi fi yẹn kún àdúà àti ibi tó tún kù sí náà tá a lè máa rántí Ọlọ́run ní àṣírò kọ́wọ́là kún awé jẹ́ àròbí ha nínú wa lè ń bí láti sùn ní. Ọlọ́run bá wù yín gbogbo ń tẹ́bá fẹ́ sọ ẹ máa sọ síta. Wọ́n bá sì wù yín ẹ̀rù kẹ́lẹ́kẹ́lẹ́. Títí ń bẹ́ ń gbà àyà ń kẹ́ tó wò mú mọ́. Ọ̀rọ̀ mi kẹta. Wọ́n ní special tefsir. Special tefsir. Tefsir àkàsí. Tí ó sì gbọ́dọ̀ lọ mọ́ pé ìlú Èkó ń ṣe 50 ọdún. Ẹ mọ̀ pé nǹkan ńlá ni. Nǹkan ńlá ni ṣe mọ̀ pé ẹ fẹ́ ká pè tánu abẹ́ ẹ̀kọ́ ni ẹ̀yin ọmọ jẹ́ ń pè ní tán ni. Ọ̀kan nu àwọn àfáà wa ó ní àtàríh láyánsá wàláyàrhàm. Àtàríh láyánsá wàláyàrhàm. Ó ní ìtàn kí gbàgbé ìtàn kí sì sàánú. Pé bá ṣe sọ̀rọ̀ ìlú Èkó yìí tí pàṣẹ òní ta bá wọn kan. Àkùrọ̀mọ̀ kún mọ̀ lọ. Pé bá sọ̀rọ̀ ìlú Èkó yìí tá à ní gbé orí fáwọn kan gbogbo ìtàn ni. Ó bá tó jẹ́ tìlù tó rò ìtàn rò ní parẹ́ orúkọ rò ní parẹ́. Ó bá tó jẹ́ tìlù dàrú ìtàn rò ní parẹ́.
Tiens, en bas, tu te vois, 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 tu te kelerin te so o le malukwani nu Allah tori pe lo nso nu suratul nahl aya 89 oloni wa na zanna alayka alkitaba tibyana likulli shay'in wa hudan wa rahmatan wa bushra lilmuslimin billahi minash-shaytanir rajim ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء قالوا لا والله لا سكال مرة نبي تياني لكل شيء تياني ديزا لقوان كريم تبيانا لكل شيء على يبو بمكاني وهدى ونامني ورحمة إكاني وبشرى للمسلمين وجاي رود ونفانتا بلونغو أبا وابو مسؤول دي الله تعالى ونو سنتين بيتو دي سلي لأيه injo lo ti dale aite bi dale kama ngbe to lo so lukwani kale te ni rinu alqurani un alima ma alimahu wa jahila ma jahilahu alimahu ma la alimahu wa jahilahu ma jahilahu o sugbon ti ma sele ni pe ngba mi nbe are n to mo ti o to kasi ngba mi nbe are n ti o mo ai mo e ko so pe ko si be na ni abakiro di Allah ta'ala ni only tia bere on ba son to n wa ti to n ba lo wa ni kwanu ori Allahu akbar o se kini ori Allahu akbar rani wanu awari pe imi tia fe ti soro leni o ne so ti la rof lata ya ele kefa saya ke wa Quran chapter 7 verse 6 to 10 kona balal qur'an e lowo oni afa bi satagun wole gege bi mo wa so le kan ti o so pe kin lokan wa to kan wa ni pe aje omo lui ase kini aje omo ilu yi an gbe nu ilu awa ta so mi eko an gbe ilu eko ase kini an gbe ilu eko bayi ti e so ma be ninu eko islam da ko lada won anabi olohun gbogbo bi an ba tin gbe o ti di ilu won wo si ma ba lu won lo ni ti ba n lo nbe be ba ka tan musa be ni be ka ti solih be ni be ka ti hud be ni shuaib be ni lut be ni ibrahim be ni tito wa bi dori anabi wa isa alayhi salatu wa salam to wa dori anabi muhammad sallallahu alayhi wa sallam eri won ko da nba mi nbe olon a so pe wa ila thamud akhaun salihan wa ila thamud akhaun salihan allah na la won ajo tamda wa ila anasi omo ya won soliu o pe awon anabi olon omo ya ara ilu their brother wa ila ali akhahum wa ila ali akhahum shu'aiba wa ila madyan akhahum shu'aiba wa ila madyan akhahum shu'aiba gbogbo lu won ni nda ko won pe ara lu won ni omo iya won ni nanu ikhwanukum fil ardus awa yi omo iya yin la je lu eko ti won te bi wa sibe àwọn anábì ọlọ́run ìwà àbí ọ̀rọ̀ àwùjọ wọn ṣeré alimọ̀ ayáṣà má alimọ̀ṣítàmà ìbá àwùjọ lò lẹ́yìn náà ní muhammad gbogbo ọgbà tó lò láyé ìṣẹ̀lẹ̀ kó o ní ìṣẹ̀lẹ̀ láyé kí ó sojú ànábì tàbí kó dé ti gbọ́ rẹ̀ ibi nǹkan náà tí ó rí ọwọ́ ànábì apas kọ́mẹ́ntì lé lórí a sì kíni yóò bá sí kọ́mẹ́ntì lórí ẹ̀ bó ni mo ṣe rí lẹ́fì rí àwa mùsùlùmí àgẹ̀yìn àfẹ́ẹ̀sì ẹjẹ́ alájú rọ̀súùlù náà rọ́jùnù àlámì
rasuluna rajulun alami anabi wa anabi agbaye ni o si ni awon information agbaye lo ko ko lu maka nijo ti wa la desa muslimi ni lu maka inba do wotiti oni bo be ka jade ko lu maka e wa lo si lu ka jangbe ni abasha abisinia ona ni an pe ni Ethiopia Addis Ababa o wa ni lu yo ombembe oba kan bembe oboni dedin maka la nabi wa ko jade ko maka won soro Africa oni ilu esile lu dedin ni won ki sabo si lodo e won si don won babe datara pe information belo anabi ke bi asi waju ese injo kan anabi to so wa muslimi sallallahu alaihi wasallam o mo fe pase nisin o wa sin lokan bi pe ba yawo ba ti lonu sinu e gbo sumo won ni toko laya ti wo fi bima o ni mo wa ri pe won ara pasian iyawo wa ma loyun wa ma ba yawo pe loyun ba ba tun wa doju ogun alagbara ni won allahu akbar ori die kódà tí èdòjọ́ tí ìyàwó yóò bímọ ẹ̀mọ̀ bá lásìkò. kabirulọ́hà lábàgbà. anábì ìṣẹ̀lẹ̀ pasian ó fi sọ̀rọ̀ ẹ̀sìn nítorí náà tó sọ bá ní muhammad sallallahu alayhi wa sallam. wọ́n ní ọba kan kú o wọ́n wá wá ẹni tí wọ́n fi jọba wọn ò rí àfọmọbìnrin rẹ̀ ọmọbìnrin ni wọ́n á gbé ọba lé lọ́wọ́ báyìí ní ìsìn anábì lóòótọ́ láàrin yóò fi lè àkọ́ ọmú wọn la òmú ra ìmúra ọkọ̀mọ̀ kọ̀tùkọ̀tù anábì ní gbogbo ìlú gbogbo orílẹ̀-èdè tí wọ́n fẹ́ yan olórí àkọ́kọ́ wọn wá rí ọkùnrin tí wọ́n yàn obìnrin wa yàn kò ní sóríire láíláí yẹ́n fi rí àwọn àfa kánú àfa mùsùlùmí tí wọ́n gbá kí obìnrin jẹ́ orílẹ̀-èdè ọ̀rọ̀ anábì ní bẹ̀sọ́ buhari wọn gbá láàyè tí ì bá ṣe ayé democracy pépé kódà bẹ́lẹ́dẹ̀ bá dìbò tẹ́ bá ti dìbò wọlé òun náà lólórí abẹ́kọ́ ni mo fi léyìí sọ̀rọ̀ tẹ̀síwájú anábì wa sọ̀rọ̀ nínú àkọ́dí kánà lakún àkọ́dí kánà lakún fi rasulillah Ọlọ́run bẹ̀rẹ̀ látara òjíṣẹ́ ọlọ́run. Àríkọ́sí dáadáa. Anábì wa. Anábì ọ̀tá kété sí àwùjọ ẹ̀ ọba òjò ẹ̀ lò. Torí dé ẹ̀bá náà bá bá wọn dá sí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò tí ì sàbúrú ń bẹ̀. Kì í sàbúrú ń bẹ̀. Ààrẹ ni fi jọ. Sallallahu alayhi wa sallam. Asekini. Ari ẹni fi jọ. Sùgbọ́n wa kọ alẹ́ kọ̀ọ̀kan. Anábì kọ alẹ́ kọ̀ọ̀kan. Sallallahu alayhi wa sallam. O la takunu imma'a. O la musulumi ẹgbọ́ jẹ́ gọ̀lúgọ̀lú. Watakulun tẹ́ ma sọ pé ìlà ahsana nasu ahsantum. Táwọn ẹ̀ bá ń ṣe dáadáa ẹ̀ máa ṣe dáadáa. Wá ìlà ahsana nasu ahsantum. Tẹ́yìn bá wá ń ṣe aburú ẹ̀ máa ṣaburú wà láàkè wà tínú àǹfọ̀sàkùn ṣùgbọ́n ẹ dára yà sọ́tọ̀. Tẹ́yìn bá ń ṣe dáadáa ẹ kí ń lọ lórí dáadáa. Tẹ́yìn bá ń ṣe bàjẹ́ bá ń ṣe bàjẹ́ ẹ tí wọ́n mọ̀ pé yẹn sóní bàjẹ́. Torí díẹ̀ gbogbo ohun tí Lagos fi ń ṣe 50th anniversary ẹ̀kọ́ làwọn fara mọ́. Gbogbo ti Lagos State fi ṣe 50 years anniversary rẹ̀ kọ́ ni àwa fara mọ́. Torí pé àwọn kankan ń bẹ́ ń bẹ̀ tí ọ̀dà. Ṣùgbọ́n bá pé àjọjú wa ń lu ń bẹ́nu ẹ̀ta fara mọ́. Gbogbo ẹlẹ́gbàlá yẹ. Torí pé wọ̀kọ̀fà tó ń máa wìláyàtì Lagos. Muna sabati dikira mururi 50 sana
oni pe a fe do ka wa wo Lagos lori awon igbese lati adota odun sisin wakafatun ma madiha wakafatun ma hadiriha wakafatun ma mustakbaliha Allah afa wo binati mbonati mbo ni ati adota odun sisin afa wo bi ten wa nisin afa bo ten lo nqayim wiladu lagos afa be lagos lori osun evolution awon ojogbe na nben kale awon doctor won mo tun to je tan ba ni afa badu nkan won wo era achievement abe ko ni merit won si wa bala mi na to shall be here the negative gbogbo bi abati soro ta ba ti yin nkan ta fe yewo to ba sa yin ni asojuse ta ba gbogbo bi ta ba ti nse nkan ta condemn asojuse ona ka to ka si daada re pe daada re re moju to kai to ka si oku de ka to e samujo bi idan pe ni tekim ni e yen an do pe nakit kan criticize nkan awon ojogbon wa nbi gbogbo wa na oro yi mo fe ma so oro ti gbogbo wa mo to ye wa ni em kan ma kin sa kesi ni ewu bi enu ah ojobe lo to awa fe bere pelu egba oro olohun ki olohun ba wa so billahi na shaytanir rajim fala nasalan allawina usila ilayhi Olorun ni awon ti a ranse si ta ni ka won anabi Olorun ba ji se fun ti an ba lule aye tan won ba ba wo Olorun tan ba wa di waju awon Olorun ibere kan ti do de won kini be ni pe sawon ti a ranse yin ji se fun yin an wo lo ma ran sawon yin awon anabi Olorun ni won aslayi male ni fun ba anabi o ma lo nu sunnat mi si oni alulama u waradul anbiya pe awon afa na jogun awon anabi olohun o si ni won jogun owo ni tan jogun na ni mo oro ta ba nba yin so le ni oro ti awon anabi olohun ti so lo agaga anabi igbeyin ta awon na wan ji se an soju e olohun leyin la won o wa ko bilere pe se an ji se fun yin se won ji se gbogbo en to n gbọ mi adẹnjẹ o gbọ mi to tun gboro pe n ti mo sore ise dodo enu won a bi ko ti wa ta sibe a ti wa koju ta won ta ran pe ise ta ran yin se jeda gbogbo mi n be olorun aran yen se ya mo jeda ti won na mo po jeda inu jese da ni oro awon agba won le ni oran na ni se la beru ati beru en ta je fun eno bana ni se la beru ati beru en ta je fun ta lona wan se Allah eh dami lohun Allah ta lona wan se Allah o sira wa sawo eyan ki awa na wa le ri down da lodo Olorun pe Olorun ajise re o àwòrán àgbà tá a wà ní jídàrí ìgbà tá a wà lábẹ́ tẹ́ǹtì wà ní múnárì àti ìgbà tá a wà lókè àfà ló ń wòye. ṣé báwọn yàrá òtẹ́ẹ̀lì tẹ́ ẹ gbé ní saudi ṣe rí rèé àfi bí àfi ọba. o ti rí nkankan gbagbagba làwọn òtẹ́ẹ̀lì wa tún súnmọ́ haram. ṣé ìwọ náà ló gbé tan adìẹ lọ́ba yìí.
Oúnjẹ àjẹ pọnu lálẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fún wa jẹ. Ẹ wo àwọn stars wà ní tí wọ́n máa fi ọ̀rọ̀ náà bọ́ wa tó ń takànṣe àdúrà ní gbogbo ìgbà. Àṣepé iṣẹ́ pẹ̀lú ìrọ̀rùn ni. Aji èmi ìyàwó mi àti màmá Haji Mabru Ventures yá. Bí owó Haji ọdún ni ó ṣe lọ nìyí fún economy 1.4 million naira péré nígbà tí standard jẹ́ 1,685,000 naira. Ọjọ́ Jímọ̀ ọjọ́ keje oṣù keje ni sísan gbogbo owó wa sópin o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ kàn sí Haji Mabru Ventures ní number 1 Tani Olodo Street, Jibowu Bus Stop, Yaba tàbí Suit 10 Tafa Balewa Square. Telephone 0813-7900-777. Website hajimabruru.com. هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا رسول الله معلمنا هذا القرآن يوحدنا